Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì òwúrọ̀, ẹ̀yin Tọ́pẹ́yẹmí ẹ mà káàbọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta o. Ìròyìn tí ẹ fowó gbọ́ òun ni mo mú wá fún yín lọ́lọ́kan-ò-jọ̀kan lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, Ọpẹ́yẹmí ọmọ Adé òun lèmi ń jẹ́. Bẹ́ẹ̀ ni, orí ìkànnì Ọpẹ́yẹmí ọmọ Adé TV lẹ́wà yìí. Kí ni ìròyìn tí mo mú wá fún yín lénìí? Ẹ̀yin tèmi ẹ má bínú wípé mo ti lọ ó tójọ́ mẹ́ta. Mo tún ti dé padà báyìí o. Bí mo ṣe máa ń sọ nìyẹn, màá ní Ọpẹ́yẹmí bó ṣe máa ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, màá ní màá fẹ́ máa ṣe fọ́nrán lójoojúmọ́ wípé kí n máa wá sórí ìkànnì yìí lójoojúmọ́, àmọ́ ó máa ń kùnà. Bẹ́ẹ̀ ni, ẹ ní bínú ni ẹ̀yin tèmi. Kí lẹ̀yin lérò wípé mo lè máa fi èdè Yorùbá mi tí mò ń sọ yìí tí mo lè máa fi ṣe lórí ìkànnì yìí? Torí wípé mo ti ṣe kíni, mo ti jáde o, mo ti na ẹsẹ̀ mi síta. Mo ti wá ń kọ́ èdè wa, èdè Yorùbá. Torí wípé kò ń ṣe nǹkan tó rọrùn láti máa sọ èdè mẹ́ta papọ̀. Mo ń sọ Gẹ̀ẹ́sì, mo tún sọ Lárúbáwá. Ṣé ẹ rí ìgbà kan Lárúbáwá tiẹ̀ jẹ́ wípé ó bà mí jẹ́, mi ò lè sọ̀rọ̀ kan sí méjì kí n má fi Lárúbáwá sí. Àmọ́ lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń rí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ ti máa gbọ́, ẹ ti máa rí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, wípé Ọpẹ́yẹmí ti ṣe kíni, mo ti lọ kọ́ èdè mọ́ èdè, mo ti lọ remí dòmí rèmí. Kí ni mo sọ yẹn? Ẹ̀yin ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìránsí, ìyẹn mi ì fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì rárá. Abala ìránsí ni ibi tí wọ́n ti máa ń kọ ọ̀rọ̀ wípé mo gbádùn ẹ̀, mo fẹ́ràn ẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló dé Tọ́pẹ́yẹmí wá ń ṣe báyìí. Ọlọ́run kó má ṣàánú wa o. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, I lost my voice. Oh my God, mi ò ní ṣe kíní fọ́nrán yìí, mi ò ní edit ẹ̀. Mi ò ní edit ẹ̀. Ó dẹ̀ dùn mí pé mo sọ èdè Gẹ̀ẹ́sì. Ohùn mi mo kùnà ohùn mi. Kì í ṣe wípé mo kùnà ẹ̀ bẹ́ẹ̀ yẹn wípé ohùn mi ò jáde àbí nǹkan. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó fa wípé ohùn mi kì í sọ̀rọ̀. Ó fa wípé ó ní nǹkan tí ó ṣe nínú bí mo ṣe máa ń bá àwọn èèyàn ṣe. Ó yé yín? Débi wípé á kàn jẹ́ kí n kàn ṣàdédé dákẹ́. Á wùn mí wípé mi ò fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi. Ẹni tí ó bá sọ wípé kinní kan ló máa ní ìjà òde lọ́rùn pé ló pẹ̀rẹ̀ lọ́kùnrin àbáwo ló ṣe máa ń sọ. Mo ṣì ń kọ náà ni. Ẹ̀yin tèmi, eléyìí ni mo mú wá. Nǹkan tí mo fẹ́ máa ṣe níbí báyìí ni wípé mo fẹ́ máa wá lójoojúmọ́ kí n máa sọ èdè Yorùbá, kí n sì máa sọ ìtàn lọ́kan-ò-jọ̀kan. Bó jẹ́ ìròyìn ni, bó jẹ́ kinní ni màá ṣáà máa mú wá fún yín. Ẹ pàdé mi ní apá kejì.